sí ọmọ lẹ́wà okòrèsí ọmọ lẹ́wà o onírèsí ọmọ lẹ́wà alákà okòrèsí ọmọ lẹ́wà o mo ní mo dé bí mo ṣe ń dé o mo ní mo ṣe bẹ́lẹ́dùmarè ọba tẹ́rẹ̀ ẹ̀kárí ayé o mo lọ́mọ lọ́jọ́ ìbí ló gbé mi jáde lóde tó ní mo ní máa gbọ́ mo ní alákà o alákà Zainab tẹ̀yìn ọ̀lẹ́ ló pọ́dún kan sí lóyún o mo ní kórìíjẹ́ ọpẹ́ kórìíjẹ́ ògbó lọ́lọ́ọ̀lọ́ òun ọba o mo ní wo mọ̀ ní báwọn ọ̀nàjà wẹ́rẹ́wẹ́rẹ́ ò ní báwọn ọ̀nàjà wàràwàrà lágbó lóhùn ọba o ọmọ Moruf alákà CEO Adlac Petroleum ẹ̀gbọ́n Sheriff àtàràmídé o mo ní máa gbóhùn ẹnu mi jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ ń sáré ṣe wàrà wọn. oníjẹ́ ìdílé bàbá tó bí ọlọ́mọ o. mo lóko èrèsé nílé bàbá tó bí ọlọ́mọ o ọmọ okòrèsé ọmọ wòyíra ọmọ bá rẹ ẹrúkẹrú abilala lẹ́nu ọmọ okòrèsé ọmọ bá ra gbágígbá o ìgbàkígbà ní kẹ́kẹ́ sọ òkò ọmọ jẹ̀bi ọ̀rọ̀ sùọ̀sùọ̀ mo lọ́mọ tẹ́nílẹ̀ gbùnwọ̀n rẹ ni ó mo ládẹ́jọ́ lọ́hùn tí mo wáwọ́ dorí ẹni lọ òkò pé wọn rọrùn bí ọmọ jẹ́tàdínlógún ọmọ abisujó kọ mo ní ọmọ gbọ́ lé bàbá tó bí ọlọ́mọ o mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ ẹlẹ́yẹ ń sọmọ ó ní nǹkan ẹ̀rí yọ̀ mo ní ìdàgbà ìrẹsẹ̀ tó kún ẹsẹ̀ tó dápá sí mo náà máa fojú léèyàn ìgbà ọkọ mo lọ́pàá agbọ́n lè gẹ́gẹ́ bí ẹni tí ọlọ́bìnrin ríwo sì mọ̀ pé bí ogún bí ọgbọ̀n ń bẹ lé bàbá tó bí ọlọ́mọ Àjíṣọlá mo náà Àjíṣọlá o Àjíṣọmọ òkòwò ìrẹ́ ọmọ bàrẹ̀ ẹrúkẹrú abilala lẹ́nu okòrèsí ọmọ wòyíra ọmọ bàrà ìgbàkígbà ní kẹ̀kẹ́ sọ okòrèsí ọmọ agbowó yọkọ lẹ́nu okòrèsí ọmọ afẹrúsà náà yàwó okòrèsí ọmọ afọwọ́ ọ̀làrẹ̀rú ọmọ afọwọ́ nǹkan ra wọ̀fà okòrèsí mọ́mọ́ fagọ̀ rẹ̀ mí lẹ́kọ̀ọ́ mo lóun mẹ́hun tó ìwà òun ṣe lé bàbá tó bí ọlọ́mọ okòrèsé bónírèsé bá lóun ò fi gbá mọ́ mo léyìí tó fi sílẹ̀ ò ní parun láyéláyé lọ́lọ́gbọ́n ọba mi àṣẹ Èdùmàrè Ìsẹ́yìn oró mo ní mo gbọ́ ọmọ ẹbẹ̀ dímọ̀ kọ́ níbi ewé tí ń já jírí ìkẹ́ tí pòpò ń jẹ́ bẹ́lẹ́wọ̀ tí igi ń jẹ́ olúwọ́nran tágbàdo òjò ń jẹ́ tìkábọ̀dì mo ní ṣe bẹ́yìn lọ mo rò ń pàjọ́ mo rò ń pọ̀pẹ́ mo ní pàkèrè jọ pàkèrè bá pọ̀ lódò akírómi mú tó jò tẹ̀ mo ní mo gbọ́ ṣe bẹ́yìn lọ máa sẹ́yìn oró oko tó sẹ́tẹ̀ẹ́gún ogún yóò dọ́ ní pópó oró bàbá tí ní lóhun ò jẹ́ mo ro kàámi ìjọ̀jọ̀ oró bàbá tí ní sọ pé mo jẹ́ àṣàrò ni mo rò ń fọ̀rọ̀ ní pópó lọ́jọ́ sí oró bàbá tí ní lóhun ò jẹ́ ó wá ní ìyàn ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bú olókọ̀ ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bú ó ní tóbu lòrò jẹ́lé bàbá tó bí ọlọ́mọ o ire ló máa lọ Àmọ̀kẹ́ o ní báwọn fojú rí bí lọ́wọ́n bá ayé ló ń bínú nǹkan tí wọ́n sọ kán sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ ṣègbè ayé ló ń bínú ẹ̀rù tí wọ́n ń ṣẹ́dú nìkan ayé òní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí lọ́gbọ́n lọ́wọ́n ọba iwájú báyìí lọ́pọ̀ ibi tí rẹ̀ sí iwájú ló mọ̀ ẹlẹ́gbọ́n lọ́wọ́n ọba happy birthday to you.